tó Elédùmarè ọba ògóògó ọba àjíkẹ́ ọba afẹ́nifẹ́re ọba àjùwà pé agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún ọba alógúnlọ́lá ní ìlẹ́yẹ ọgbàgbà tí gbàrà àdúgbò abọ́ ọgbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn Elédùmarè wọ́n ṣàlàyé wa nọ́ọ̀fìn nílẹ̀ Yorùbá o wọ́n ṣàlàyé gbà fún wa wọ́n ṣàlàyé ṣe wá lógo wọ́n ṣàlàyé gbé wa borí àwọn eléni ní ayé eléni ní ọ̀run gbogbo àwọn amọ́niṣẹ́ ní afàìmọ́niṣẹ́ ní aṣẹ́ntánbánidárò olùgbé wa lékè wọn wọ́n jẹ́ kípa ọ̀tọ̀ ká wa o ẹlẹ́dàá ọ̀dọ́wọ́ rẹ̀ ilẹ̀ Yorùbá ò ní dàrú ìbà àwọn àgbàlagbà ìbà àwọn àfijú ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ́ oníbàtẹ́ pèlè mọ̀jà tí ìbànújà láìfọwọ́kan ní ìbà lọ́wọ́ yín àti dìímùjẹ èèyàn ìbà yín o ọba láàlú ògiri òkò ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kún ọba ń dásọ̀rọ̀ tí ò tó dáṣẹ́ ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀ onímísúnmí láàárọ̀ yìí ń sùn fún ẹbọra tíjẹ látọ̀ pa láàlú ìbà rẹ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápò kàtó lápò rebe kò ló bá jú balẹ̀ ilẹ̀ alánú ilẹ̀ ìbà rẹ o má jẹ́ kí wàá ta mọ́jọ́ ká wa ṣàánú wa gbé wa lékè àwọn abínú ẹni gbé wa lékè wọn má jẹ́ kí wọ́n rí wa gbèsè kọ́lọ́run Elédùmarè mọ̀jà gbèrè tìjú mọ̀jà jẹ̀bi níjọ́ tí mo jáde níjọ́ mélòó sẹ́yìn mo sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ Sowore mo ní ká máa wò báwo yóò jẹ̀bi o Sowore ó jẹ̀bi ibi tó lọ nawọ́ sí yẹn kì í síbi téèyàn máa nawọ́ sí mo sọ dáadáa categorically mo ní yóò jẹ̀bi bọ̀ eré làwọn èèyàn máa ń pè kì í ṣe pé a fẹ́ kí orílẹ̀-èdè yìí ó dáa kì í dẹ̀ ṣe pé bóyá a fẹ́ àwọn ẹlẹ́yà kejì wa kì í ṣe pé a fẹ́ràn wọn ṣùgbọ́n Yorùbá ní ọpọlọ gan àwọn èèyàn nítorí orílẹ̀-èdè tá a wà ló jẹ́ kí káwọn èèyàn máa kó iyán Yorùbá kéré òye làgbà wò tí Yorùbá máa ń sọ ibi tọ́rọ̀ yẹn ti jẹ jáde nìyẹn a lot of people tí kì í bá ṣe pé orílẹ̀ tá a bára wa tí ìran Yorùbá bára wọn ìmọ̀ àti ọ̀làjú tí Yorùbá ní ó kọjá orílẹ̀-èdè tá a wà ṣùgbọ́n Ọlọ́run bá má jẹ́ ká rí nǹkan tí ó mú èèyàn lẹ̀ tí ó mọ dání àjò èèyàn padà sẹ́yìn ìfàsẹ́yìn tó bá ìran Yorùbá kò ju orílẹ̀-èdè Nàìjíríà tá a bára wa yìí lọ I'm telling you nínú àwọn tọ́lọ́run fún ní òye àtọgbọ́n téèyàn fi lólé ayé lórílẹ̀ àlàyé nìran Yorùbá wà torí ẹ̀ la ṣe rí àwọn tọ́lọ́run yàn tiwa yìí tí wọ́n dàbí ìgbésí ayé wọn dàbí ìgbésí ayé Férù nínú ayé Mósè bó ṣe rí nù àti gòkè Yorùbá tá a bá dijú ká pọkànpọ̀ sọ́nà kan àti gòkè wa yóò mọ lọ tìkọ̀tìkọ̀ ni nítorí fà á tí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí eré o níjọ́ kínní àná kó tó di pé wàhálà yìí ó bẹ̀rẹ̀ tí Sowore ń plan pò ń fẹ́ jáde mo sọ̀rọ̀ mo ní any protest tá a bá ti ń fi déètì sí kò lè work nígbà tí wọ́n ṣe EndSARS wọn ò mú déètì ṣé báwọn ọmọ kan dédé bọ́ sójú títì ni a ṣe protest lọ́la o kò sí pé dé announcement ti wáyé lórí paper kò sí media houses tó gbé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ bí eré níjọ́ tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú orin ijó ìlú ìfọ́n everybody kàn rí pé ìjọ́ kìíní ni wọ́n lọ́lé ìjọ́ kejì wọ́n lọ́lé ìjọ́ kẹta wọ́n lọ́lé bí ó ṣe di pé grand yẹn ń kún nìyẹn every state tó wà ní ìjọ́ tí kìíní ẹ̀ ti ṣẹlẹ̀ ṣùgbọ́n protest tí bá ti ní on the 24 a fẹ́ jáde a jókòó ní kíní kan national park kò ní work ẹ̀wọ̀n jẹ́ parọ́ tẹ̀ ń jẹ́ kò ní work excuse me ìdí tí jẹ́ ká máa sọ bẹ́ẹ̀ ni pé òye làgbà máa wò tí Yorùbá máa ń sọ
ibi tó ti kọ́ mi ní. Nígbà tí Sowore ó fi lọ, mo sọ nǹkan kan, mo ka ìran Yorùbá tó ti ṣàtìlẹ́yìn fún ìran Ìgbò tí wọ́n ká àbùkù bọ̀. Àbùkù lágídí tí ò mọ níwọ̀nba tí ò mọ kékeré. Torí ẹ̀ ni mo ṣe ń dọ́gbọ́n sọ fáwọn èèyàn pé ìwọ tó o bá ṣe tán láti ka àbùkù tó ò ní ríro ni o tẹ̀lé ìran yẹn. Àwọn aláìlójútì làwọn o. Tá bá bu ọ, tá bá rí pọ́dọ̀ rẹ ló ń jẹ wà lọ́la tí táwọn ó jẹ wà láwọn àbọ̀ kó mọ dọ̀bálẹ̀ fún ọ. Bọ̀ ẹ̀ ń pé Yorùbá ní tìjú. Ṣé ibi téèyàn bá ti sọ pé ó dáàárọ̀ sí èèyàn máa ṣe ká lẹ́mẹ̀ again. Ìran Yorùbá ò rí bẹ́ẹ̀ ó dáàárọ̀ o. Tí nǹkan bá padà gbé ọ padà lọ bẹ lọ sí ẹ̀ka lẹ́ yóò jẹ́ pé wọ́n lọ fẹ́ lọ sóore fún wọn bẹ́ẹ̀ kì í ṣe pé ọ ní ìdí nǹkan lọ́dọ̀ wọn. Ṣé ti rí irú làákàyè tọ́lọ̀ fún Yorùbá pé àyàtọ̀ gan Ọlọ́run kan dá wa máa mú àwọn amukun mẹ́kọ̀ọ́ ẹ̀dá kan ni àtàwọn ọmọ àlè kan tó ti dàṣà wọ̀ nínú àwa Yorùbá ló jẹ́ kí ìrìn àjò wa máa lọ tìkọ̀tìkọ̀ níbi tí ọpọlọ wa dé dúró. Britain ọmọ àpáwọn ò lè bá wa tá bá tú wa lẹ̀ pẹ̀lú wọn ò lè bá wa láéláé. Kì í ṣe in terms of resources but in terms of ability to take care of the little things tá a ní capacity wà láti ṣe tó jẹ́ pé Britain ọmọ wò wá ni pé àwọn làwọn colonize Nàìjíríà náà o tó làwọn colonize àwọn Yorùbá náà o kápọ́n fi wálẹ̀ sáyé wa wọn ò dà wá pọ̀ mọ́ àwọn amọ̀kùn mẹ́kọ̀ọ́. Ìyẹn ní bí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá nínú kì í ṣe pé bóyá a rí àwọn ẹ̀yà yòókù pé bóyá àwọn àdá pé bóyá bọ̀ àwọn ń fa ìrìn Yorùbá fẹ́ tẹ̀síwájú àwọn ń drag wa padà sẹ́yìn. Ibi tí wàhálà ti wà nìyẹn. Lẹ́nu ìgbà tí a sọ̀rọ̀ yìí pé ṣébí dáhùn la sọ̀rọ̀ bí bàtà sọ pé Sowore ó tẹ̀ pé yóò kábùkù pẹ̀lú nǹkan tó dánwò. Ṣé kò tẹ́? Lánàá yẹn náà lẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe prógrámù tọkùnrin Ìgbò kan títí ń kọ̀ndẹ́mù Sowore fún nǹkan tó ṣe. Ó kàn bà plan àwọn jẹ́. Wọ́n èyí ṣẹ̀dá tí ìyẹn máa ràn lọ́wọ́. Àní Victor Banjo ọmọ ìyá yín wọ́n pa ni. Àwọn kan ní torí pé ó wà lẹ́wọ̀n ní Enugu ní táìmù tí ogun bẹ̀rẹ̀ ló jẹ́ kó ṣáìdì àwọn Awólọ́wọ̀ ò sí ní ẹ̀wọ̀n ní Calabar àbí Calabar ò sí lára àwọn tó jagun fún Biafra. Bọ̀gbà tó kú dé tán máa jagun yẹn wọ́n lọ bá Awólọ́wọ̀ dẹ̀ bá wọn sọ̀rọ̀ bọ̀ Awólọ́wọ̀ fún wọn ní green light. Gàwọn ló ṣe wá tó Awólọ́wọ̀ lẹ̀ kẹlẹ̀ mọ ọ̀rọ̀ ẹ̀dá tí wọ́n jẹ́. Torí ẹ̀rí tẹ́ bá ń sọ̀tàn ní kẹ̀kẹ́ sọ̀tàn lásán ọgbọ́n tó wà nótàn ní ẹ̀kọ́ kí lọ́gbọ́n tó wà nótàn. Victor Banjo ẹ ti yọ̀yàn kúrò lọ́gbọ́n ẹ̀wọ̀n ẹ ti negotiate pẹ̀lú òkè o wàá jagun fún wa ó dẹ̀ ti accept ẹ wá ní ó lọ pa bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Irú àfilọ̀ orunú mọ́tò wo nìyẹn? Irú àfilọ̀ wo nìyẹn? Victor Banjo wá ní tó bá jẹ́ tìyẹn ni ẹ lè rán ẹlòmíì lọ bọ̀ kì í sóhun lówó fọwọ́ ara òun ju òkò sílé bàbá òun àti ìyá òun. Èyí tí wọ́n bínú sínú ẹ̀tàn ni kí wọ́n lọ pa. Ṣé ẹ dá àwọn ìran wọn? Ẹ jẹ́ sọ nǹkan fún yín lẹ́nìí. Tẹ́ bá fẹ́ control Igbo ẹ gbọ́dọ̀ wà radical. Ẹ gbọ́dọ̀ tough. Tẹ́ ẹ bá tough ẹ lè rí wọn control. Torí ẹ ní òjò wọn ní leader. One ẹni tẹ́ bá wọn tójú kú fi control wọn ẹ rí pé ojú kú gbà tó yọ̀n ojú ẹ̀ kì í sọ kalẹ̀. Yìí máa gbéná ojú wọn ni. Wọn ò ní nífẹ̀ẹ́ o bọ̀ wọ́n máa tẹ̀lé dogmatically náà pé alágbára náà àwọn nìyẹn táwọn ò bá tẹ̀lé òní ò bàtà wọn jẹ́ irú ẹ̀ ní Kánù náà ń lò fún wọn. Mo wo brain tó wà lórí Kánù mo wé ẹ̀ mo rí pé Kánù ò gbọ́n kankan ẹnìkan discuss ó ní bàbá yóò wà diplomatic ìyẹn very dark man ó ní tó bá yẹ pé Kánù wà diplomatic ni kò ní wà no situation tó wà yẹn pé ẹni tó bá tẹ̀lé Kánù pẹ̀lú bí ó ṣe ń ronú yẹn pé nìyẹn dìndìnrín ayé àti tọ̀run ni àwọn tí ń kà nìyẹn ẹni tó lè rórí. Ibẹ̀ ni mo ti ní Sowore pé Sowore kàn ṣe gbogbo kí ni ẹ̀ fún fọ́ọ̀n ni kò sí is not a serious person. Sowore kò serious kọ́bọ̀ tó bá jẹ́ pé ó serious ni tí kì í ṣe pé bí a rí nǹkan pánlá ní mi àwọn ìwà rárá tí ń wù yìí
kò yẹ kó tẹ̀lé irú Kanu irú èèyàn wo ni Kanu fẹ́ jẹ́ tí àwọn ọmọ pé máa plead fún ìyẹn tó pé àgọ̀ ló gbé débi tó wà yẹn kọ̀ọ̀lùsẹ̀ tó wà yẹn àgọ̀ ni tí kì í bá ṣàgọ̀ rí gbogbo àwọn speech ẹ̀ máa fi hàn yín lórí ìkànnì kẹ́ ẹ máa gbọ́ nǹkan tí ń jáde lẹ́nu ẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tí ń jáde lẹ́nu èèyàn ó dẹ̀ sọ pé ó fẹ́ lead odidi state ìwọ́dẹ ló gọ̀ yìí definitely ó fẹ́ bá yí àwọn èèyàn tó fẹ́ lead jẹ́ ni irú ìran tí Yorùbá ò gbọ́dọ̀ jẹ́ nìyẹn torí ẹ̀ la ṣe ń sọ fún yín ní gbogbo gbà ẹ wo kan tó ṣẹlẹ̀ sí Sowore ẹ wo reaction àwọn ọmọ Ìgbò lórí ọ̀rọ̀ Sowore after gbà tí ó lọ tó dé. In fact, if anything should happen to Nnamdi Kanu now, we should blame Sowore. Because, really? Yes. You don't think his intentions are no? He is the one who told us that the government have already taken a position to convict Nnamdi Kanu before you can now be talking of a political solution and all that. He said it himself. And so when you know about this, why are you doing what you are doing? I have never seen government in the world who was forced to do certain things. You don't force government to do things. You don't. What do you mean you don't force government? You don't force government to listen to you or to take a position and all that. When it comes to fighting for rights of individuals. No, this is not the way to do it. The courts are there if it is fighting for your rights. But to force government and say, I want this person released today or else the country will burn. No government will listen to you. No, it has never happened, and it will not happen under Tinubu. That I was telling this man, look, stop this pranks you are playing. It's pranks as far as I'm concerned. Because he knows very well that this protest will not yield any fruit. The effort the Igbos have been making would have been more plausible if it was allowed to say through. But Sowore have carried his useful exuberance and rascality to go and spoil our show. Now ẹ wo bọ́ báyìí ṣe condemn Sowore condemn ẹ̀ kó bá plan àwọn jẹ́ n tà sọ fún un bí bàbá Wọlé Ṣóyínká ṣe wọ́n gbà tí wọ́n nu àwọn tó sá káàkiri Ọlọ́run ló yọ wọ́n àbá pa wọ́n àbá pa bàbá ní 67 to 70 bàbá support Ìgbò kí ẹ gbẹ́ mọ́ dání o bọ̀ gbogbo right up wọ́n gbà yẹn Ìgbò náà wà bọ̀ kí làbọ̀ rẹ̀ kò sí orúkọ tí wọ́n sọ wọ́n kò sí orúkọ tí wọ́n pè wọ́n mi mọ nǹkan tẹ̀ ń wá lórí igbá wọn àwọn ọ̀ràn tí kì í appreciate èèyàn tẹ́ bá ṣoore fún Ìgbò obìnrin pọ̀ yàn yín jẹ ni tẹ́ bá ṣoore fún pé géèmù òun ló jẹ lọ́wọ́ yín ṣérò àwọn èèyàn yẹn lèyàn mọ gbẹ́kẹ̀lé ẹ wá gbọ́ nígbà tí Kanu tí ó gba ìwé lọ́wọ́ àwọn lọ́ọ̀yà yìí tó lọ fẹ́ defend ara òun ní court ẹ wo reaction yẹn after court kíní ẹ wo reaction yẹn ẹ wo bí ṣe ń address àwọn èèyàn ẹ̀ lẹ́ẹ̀fì mọ oríyàn tó jẹ́ ṣé èèyàn tẹ kéèyàn máa tẹ̀lé ni ṣé leader ni àbí amọ̀kùnmẹ́kọ torí nígbà míì àwọn èèyàn kàn máa tẹ̀lé wèrè èèyàn torí pé ya wèrè kì í ṣe pé wọ́n torí pé lọ́pọlọ lẹ́ẹ̀fì mọ orú àwọn èèyàn táwọn èèyàn wá gbé dání nígbà míì ṣé ni tẹ̀lé ṣé ní làákàyè èèyàn ni àbí torí pé ya wèrè ṣe fẹ́ tẹ̀lé ẹ wo tó tójú àwọn èèyàn rí kóòtù. But that's what you wrote. You said here, my lord, that the defendant has now applied for bail. Now, as I said earlier, bail is a decision of the court taking into consideration all the conditions laid down in Muhammad Abacha v. State. At this stage, I am of the opinion that to make or take a stand on the bail application without first hearing and determine the issue that is glaring in the face, which is the absence of the defendant from the court since 25th of April 2017 until it was produced on the 29th of June. My lord, which was exactly what the Supreme Court did. They said that he did not jump bail. These criminals came to my house to kill me. That's what the Supreme Court said. This is in your own court, my lord. So I cannot understand, my lord, why my trial will be conducted contrary to the Constitution of Nigeria that said I must have free and unfettered access to my counsel. Is here. This is the law. Stop talking when I'm talking. Sorry. And they know it very well. And I suspect that some people in government are complicit. They are making money with insecurity. They are making money with it.
I ask that I give an order in the east and then you just counter it. Who is the pastor? Oh my God. Not that hard. Are you a Jesus? Form of violence or insecurity in South in the name of God. Let me come out of this nonsense, this mess. 2 minutes only. Only 2 minutes, I guarantee you. And then the peace will be released. Not just about everywhere. Huh? Ṣé ẹ̀gbọ́n kan tí ń sọ ẹ̀rọ bí ṣe ń tap bọ̀bọ̀ yẹn ń tap ẹ̀ pé when I'm talking you don't talk but in the east when I'm talking nobody talk. Kí èèyàn máa sọ báyẹn ṣé ọlọ́run ni ọlọ́run àwọn ọmọ Ìgbò ni bí Ìgbò ṣe wá gbọ́n tán ní ọgbọ́n àlùfàṣà ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín ọgbọ́n biribiri tó Kánù ni wọn gbogbo wọn wá ń tẹ̀lé. Ó di kíláàsì tàtó níjọ́ Monday sẹ́ni tó gbọ́n nù ó di kíláàsì tàtó. Tẹ bá gbọ́ nǹkan tí bàbá kan tó jẹ́ gbàkejì dẹ́bùtì ẹ sọ dẹ́bùtì ẹ nígbà tí òun dé sínú IPOB táwọn organize IPOB òun ó ní Kánù ló dé lójijì ló ní dandandandan ó gbọ́dọ̀ ọmọ gbébọn láwọn ní mọ̀jẹ̀ káwọn gbébọn mọ̀jẹ̀ ká IPOB lo arms wọ́n máa lo arms kó ba nǹkan jẹ́ ó lò ló sáyé tó ní sí arms tipátipá ó ló victimize òun lòun fi IPOB lẹ̀ ó lé second in command ẹ̀ ìyẹn dẹ̀ lówó lọ́wọ́ ó wà lára àwọn tó ń finance IPOB tẹ́tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe back up nìyẹn ó back out sorry àwọn IPOB bá níbọn bó ṣe bẹ̀rẹ̀ sí ní control bó ṣe bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn kiri nìyẹn ó kọ́ declare síta tó níjọ́ Monday they need bí Kánù ṣe wà lẹ́wọ̀n yẹn wọn ò bí ìyá wọn dá àwọn gómìnà yẹn bẹ̀rù ẹ̀ débi pé torí ẹ̀ làwọn elite lọ́dọ̀ wọn ṣe wò pé ibi tó wà yẹn dáa pé àlàáfíà jọba lọ́dọ̀ àwọn ewu tó sọlẹ̀ wọn dà ṣé tí ìyẹn bá fẹ́ lọ jagun pé ẹ fẹ́ gba orílẹ̀-èdè ìlú rẹ̀ làwọn èèyàn rẹ̀ gbọ́dọ̀ kú tán ná abẹ́ ẹ̀ tí ọ̀dà sáà kan tí mò ń sọ ni a fẹ́ gba orílẹ̀-èdè àkọ́kọ́ wá fèsì àwọn ọba wa àkọ́kọ́ lù ọ́ pa aráàlú àpà wọn àmọ́ òun wá la fẹ́ gba òmìnira fún nígbà tẹ́ ẹ̀ máràlú yín tẹ̀ ń pa àwọn wo la fẹ́ gba òmìnira òun fún tá a fẹ́ kára ó ní ẹ jẹ́ ká ti bí ìsánáká kéèsì ogun torí ẹ̀ nígbà míì ìjà téèyàn ó bá jà ìjà ọpọlọ ẹja fọpọlọ jà kì í ṣe pé ká kà máa jà rán dandan gbogbo wa la mọ̀ pé tíjọba orílẹ̀-èdè yìí ṣe ìjọba arọ́ ìjọba aranu ní ìjọba tí ò nítumọ̀ ní bó kì í wá ṣe pé nígbà tá a bá wá ní péjọba ò dá aráàlú láwa fàbọ̀wọlé lórí àwọn máa pa wọ́n àwa nígbà tá a bá pa wọ́n débi kan àágbó òmìnira irú òmìnira wo irú lẹ́yìn ọba ìkáwá declare síta tó mọ̀ pé ókè oníjọ́ Monday àbíjọ́ Jímọ̀ ẹ̀ ní máa jáde ṣé àní bàǹkà jẹ́ sábà kan tá a dó sáà jẹun sáwọn tá a fẹ́ ṣèjọba lórí ṣé wọn ó yọ sówó sí skeleton kó tó dìgbà tí òmìnira gbẹ́ òde òmìnira táwọn àgbà tí ó dé nítorí ẹ̀ ni mo ṣe ń pè wọ́n rí fáàsì ìran yẹn pé ewé brain ni wọn ewé level of reasoning ewé ẹ̀ kó tó di pé tẹ̀lé yàn ẹ lọ yí ọpọlọ ẹni yẹn wò ṣé ẹni yìí wọ́ tẹ̀lé tá a lè tẹ̀lé ṣé ó ní ìròrí rere àbí kàn máa sọ̀rọ̀ ṣàkàṣàkà ẹ lọ wo àwọn ọ̀rọ̀ tó lè kọ́ sí kó gún ṣẹlẹ̀ tẹ́kà kíra yín bọ́nú ogun tí ò nítumọ̀. eléyìí yóò já àríkọ́gbọ́n fún gbogbo àwọn tó bá fẹ́ jẹ́ leaders yóò sì já àríkọ́gbọ́n fún gbogbo àwọn tó wà ń jọba náà wípé ẹ̀yin lẹ sọ ìlú ìdá báyìí tí ń jẹ́ káwọn èèyàn máa ronú ní ọ̀nà àìtọ́ ẹni tó bá sọ pé Kánù ó yàtọ̀ sí criminal ẹni yẹn dìndìnrín ayé àti tọ̀run ni typical criminal ayé àti tọ̀run because ó jà fún ìlú gangan mọ́ àwọn aráàlú rẹ̀ lọ kọjú bọ́ sí tọ̀npa ọ̀jẹ̀ lé wọn nísìnyí ọ̀jẹ̀ kí ayọ̀ kó wọ́n inú rẹ̀ wọn àwọn pọ̀ mọ́ ń payá pọ́kọ́ lọ́dọ̀ yín ọ̀wárí wọn lórí wọn. ó sì fẹ́ kí wọ́n nígbàgbọ́ nù rẹ̀
ẹ gbọ́ díẹ̀ lára nǹkan tí Verydark máa ń sọ nípa ọ̀rọ̀ Nnamdi Kanu kẹfì jomi tó lọ́rọ̀ pẹ̀lú ẹ̀. They don't want Nnamdi Kanu to come out. You know why? Because if this guy comes out and maybe you are trying to be a governor and he says you are not going to be a governor, you will not be the governor. Do you understand? Even though you will later be that governor, blood will spill. If you say you want to be president and he say, don't be you we want, you who no wants you cannot lead the Igbos, it is you we want. Guess what? Your people, the attention, the support you have in the East will be divided. Do you understand? So, Verydark man is not talking about Nnamdi Kanu. That's not true. In the past, I have. As a matter of fact, there was one time I spoke about Nnamdi Kanu. I was called and I was warned. Yeah, but I still spoke about it. I was called and I was warned. I was called and I was warned. Owo Pada Te Sowore have been arrested. What I'm telling you now, Owo Pada Te Sowore knows. But he was hoping for a miracle. Just like every one of us that hope for a miracle. He risked it to hope for a miracle that just in case, let's just try if it will work and we will release this guy. Sowore was just hoping for a miracle to happen. Okay, yes, maybe this miracle will happen. Let's try. Maybe we'll put a little bit of pressure. But he didn't know. I would say he didn't know. He knew he was going to be arrested. He was just trying his best. Do you understand? But guess what? We are not going to stop. We'll still keep on trying. But I'm just telling you, this is the original design. Because these governors in the Eastern region are telling the president, are telling the security operative, are telling the NSAs, are telling the DSS, are telling the police, are telling the army that this guy is a threat to state peace, is a threat to national peace. You can never let this guy go. And him, on the other hand, Nnamdi Kanu ready for sale. Now I still the letter to say, if I come out today, Aragagbandi ara unuki, Aragagbandi aragi, all of now, una go collect one after the other. So, like I said, this whole thing, it has been designed. All the court cases. So they have done the case for 10, 15 years. They will let him go. They will not touch him. They will feed him. They will clothe him. Anything he wants, he will get. If he wants a phone, if he wants a laptop, they give it to him. If he wants a fuck, they get him a girl. Anything he wants, yeah, they will give it to him. Then they will leave him later. When they don't leave him at old age, they'll come give him one national award. They'll come give him one national award. They'll come say, he has been resistant, he's a leader, he's a OON, Order of the Niger. Bro. I really wish him, Nnamdi Kanu, was diplomatic though. But again, I mean, I think what he's doing is probably what I would do too, if I was ever in his shoe. You understand? But he also needs to also be diplomatic. Because he know the tell and say, okay, no Allah, no fight again. Then maybe when he can't go outside, he can't fight. But if they see, they tell them every day, say, we go scatter everywhere. And the sad part is say, now, if he can't tell them, say, he no go fight again, they no go believe. They will still keep up. So please, don't put some allegation on me that, because it's just because what I know, you don't know. What I have seen, you don't see it. The information I'm privileged to, you are not privileged to those information. So we are not the same. And this have nothing to do with the Igbo. Stop trying to force, a narrative and a propaganda that I hate Igbos. This is, I don't know why you all want to do that, but it's your business. Anyways, peace and love, don't play. If you play, don't learn, I will learn the hard way. Hey, Sowore has been arrested by the Nigeria Police Force. And you would ask, why was he arrested? It is very simple. The 13 people that were arrested previously all gave their statements, and there is a constant in all of their statements. Every one of them mentioned
that one Omoyele Sowore led them into the restricted area in contravention of the court order. So it will be most unfair to charge some people to court and leave the person that led them to commit that more like their leader, the lead protester who told them and took them into the restricted area. And that's why in the spirit of fair play and to ensure that justice is served, Omoyele Sowore was arrested today, and like the others too, he wouldn't spend time with us. He wouldn't spend up to 24 hours with us. Once we wrap up the charges, he's going to be prosecuted. In fact, if everything goes right, our plan is to ensure that he is prosecuted today. He goes to court today. Àṣírí ibẹ̀ lẹ́gbọ́n yẹn, àṣírí ni very dark man sọ fún yín yẹn. Sowore wọ́n palẹ̀ mọ́ lánàá, àná ni wọ́n palẹ̀ mọ́. Tẹ́ bá gbọ́ nǹkan tó ga ọlọ́pàá yẹn náà sọ, ẹ̀rí pé ó náà sọ àwọn ti palẹ̀ mọ́. Ọ̀dọ̀ Sowore ṣe máa lọ bọ́ǹtì ẹ̀ òun náà kọ́sítọ́mà ni lọ́dọ̀ àwọn tí wọ́n máa mú àtàwọn tó máa jùlẹ̀, but gbogbo ìjà tí yóò bá jà ẹjẹ́ àfọpọ́lọ jà ọjà mọ̀sálà àfi máa kíkanjú lójú ogun. Ẹ wo ọjọ́ tí Yorùbá ti ń prepare ogun, ẹ wo wàhálà tó wà ń ta. Despite that náà àì kick ọjọ́ tí Yorùbá bá dẹ̀ máa kick mọ́ ń sọ ọ̀pọ̀lọpọ̀ rò pé Yorùbá ò lè kick láéláé. Ọlọ́run ọba mo tún bẹ̀ ọ́ lénìí, mo tún bẹ̀ ọ́ lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá jẹ́ kó tètè níyànjú. Tí àwọn agbésùnmọ̀mí ò bá dáwọ́ ìgbésùnmọ̀mí wọn dúró lórí ilẹ̀ Yorùbá, ìjọ́ tí ilẹ̀ Yorùbá bá kíkì ìjọ́ náà Nàìjíríà ó tàn. Mo tún sọ lónìí, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lórí ìkànnì ilé ni. Títí láti fi máa pàdé, èmi ti yín tòótọ́ bàbá àṣà.